Open in the other. Oh, kid, I'll be there. Salam, Femi, sir. No man near bar, near bar. I'm a people go away or to get you one. You won't go, what you won't go. What need you to talk it out? That you're taking better good day. What is that? Or any law? Oh, what any? Don't need it. I mean, what you do? Baboya, what did they? I'm a BJ Bow. Oh, selling us or a lady. You eat up, no, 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 yeah. If I'm not in love, where's that the one with your head? Salary. Ami ni mo ni le. Obo ita ya meti ni mo mo ko. O ye wa fe nu mi ye ti lo iwa pade o. E de ma pade ni ni o. Da de gold re gold. O de le na bra lati. Hey, ani ko ni. E mo pe mo e ti lati ma be yan je owo. Keda. E mo an be ni ko je owo wa fi phone threat ni e lo fe mi. So o de mo wo mi wa ni e lo fe mo si wa promise pe ma wori o pe ojo bye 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 ni omu owo bo e bo. E se mo pe obirin obirin soro lati je lowo be na ni mo ka owo igba owo ti mo je na ko to bi 20,000 naira giri giri mo pe number wa available won ni kilo sele ti number arabirin yo wa available ki a mo je oko ni ti mo lo le nigbati mo ma de ile e yo ga ni o ba obirin ile mo to pada pe number na ni ko lo yi mo wa ri woman kan be e pele ma se le le gbe àwọn owó bọ́dà bẹ́ni pé mo mọ̀ náà bí kan àti wúrà ní orúkọ ẹ̀ ó dẹ̀ bí ọmọ náà mo sì orúkọ ọmọ ẹ̀ wá ní kó bá mi kó owó yìí fún ẹni tí mo jẹ lówó wá ní pé kò sí problem mo sì wá kúrò mẹ́rin ẹ̀ lẹ́yìn bí ọ̀sẹ̀ méjì ni ẹni tí mo jẹ lówó wá padà bẹ̀rẹ̀ sí pè mí pé ẹ̀ ló ẹ fẹ́ mi owó mi ṣe bó sọ fún nǹkan mo ní mo ti mú owó yín wà ó ní irọ́ ni mo pa mo ní gbogbo fẹ́ nìkan lé ó ní irọ́ ni mo pa kíákíá kí ojú má rí mi yorùbá ní gbogbo ẹni oògùn ẹ bí mo ṣe wá débẹ̀ ni mo bá arábìnrin bí mo ṣe jókòó báyìí ni arábìnrin tí mò ń kówó fún yìí náà ń bọ̀ ẹ pẹ̀lẹ́ máa ń yẹsì máa ló kí mi lálàáfíà ẹ jọ owó tí mo kó fún yín kẹ́ ẹ bá ń kó fún lágbájá ńkọ́ dáàdì mi lóbìnrin ìbá sẹ́jálẹ̀ pé mi ò kó owó fún un. èmi lè tó báyìí ló ṣe. ọ̀rẹ́ ló sẹ́jálẹ̀ pé mi ò kówó fún un. kò ní bẹ́ẹ̀ bá jẹ̀rẹ̀ ni. kò yé mi o ni mo wá òkú mo wá bẹ̀rẹ̀ aníṣẹ́ ní sàwọn nínú ìlú òdòdì ní sàwọn nínú ọjọ́ dábà dínkù àwòkú lẹ́gbàá fi ti ṣe oníbodi ọ̀hún ọ̀pọ̀lọ́kẹ́ ta wọ́n lọ́n lọ la ìpè lẹ́mọdé ìjẹ́ kí wọ́n gbà pé ìpèlà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àlọ́jọ́ kìíní àná sẹ́lùkù bí ogun lọrẹ máa jẹ bí mi ò ṣe ń ka sábù yọdọmọwọ yọsọnù bẹẹ ni sà ni ọkọ ẹ náà wá wọlé mo ní ọkọ ẹ àfojú sun kọ ìwọ náà wà fojú sun kún ọkọ ẹ lọkọ ẹ wá wọ yàrá lọ tí ọdá sí wa ni mo ṣe gbogbo èpè yìí tán o ni obìnrin náà ṣì ń nira bó ṣe pàdé àání ìṣẹjú bíi mílíọnù ọmọ tí ọbẹ arábìnrin sọrọ lọwọ pé wọn kò fẹ mi mo á ní kí ló ṣẹlẹ ó ní mo ti rántí tòótọ ni ẹ kó fóun mo ní tòótọ́ ni mo kó fún yín ni ọ wá ní kí n jọ pé kí n yá ìpè o mo á ní kò bọ́ sí bù kí n yá ìpè pé tí n bá fẹ́ yá ìpè 20,000 ni mo kó fún a fi san 60,000 torí mẹ́ta mẹ́ta ni wọ́n gba nǹkan mo ní yóò kọ́ máa ra ewúrẹ́ mẹ́ta garawa epo mẹ́ta basia gaari mẹ́ta. ìdálẹ́bẹ̀ tó bá ti dálẹ́bà ni. bẹ́ẹ̀ ni sà iṣu. Iṣu mẹ́wàá mẹ́wàá lọ́nà mẹ́ta. Kò tí ì rí. Máyidáni. Magi mẹ́mẹ́ o. Bẹ́ẹ̀ni sà mẹ́ta kí n má dárúkọ mo ní Magi tí mo gbà lọ́wọ́ ẹ̀. Máyidáni lọ́kàn àti lójú yín àti àwọn tí wọ́n jẹ́ tiwa ṣé mo jẹ ẹ̀bí lójú tiyín ẹ sọ fún ọ pé mi ò jẹ̀bi. Ǹjẹ́ mi yé sọ fún ọ fẹ́ mi? Bẹ́ẹ̀ni sà. Ǹjẹ́ yé sọ fún ọ ni pé ọ jẹ̀bi? Ìdí yóò sì mú jẹ̀bi yẹn sọ sí ọ. Bẹ́ẹ̀ni sà. Ọlá má jẹ́ kí yàn dànù bó ṣe dènà ẹ̀ níjọ́ náà pọ̀ kówó fún mi. Bẹ́ẹ̀ni sà. Lọ́wọ́ n bá di ọ̀rọ̀ kóòtù yẹn lọ ègbé ọ̀sọ́ gbà. Bẹ́ẹ̀ni sà. Kó lójú pé mẹ́ lọ yé máa bíìlì. Bẹ́ẹ̀ni sà. Pé mẹ́ mà pé lóòótọ́ lọ sanwó lóòótọ́. Bẹ́ẹ̀ni sà. Yémà ti pẹ́. Bẹ́ẹ̀ni sà. Mojú wa. Lojúri. Lojúri. Ee kọ̀mọ̀ yìí bọ́ àní ṣé ìwọ fúnra rẹ ìgbà bẹẹ tó bá sọ pé tí kàbá rojọ kì í ṣe kà ló máa da bẹẹ ni yorùbá yóò sọ bẹẹ abẹrẹ wa sọnù alàgbésàn kò
I love you. I'm going to tell you this time, she won't be getting you. What, man?